Baba ni musi and miskinu billa mo kinu le awana wa kule o ku ara fe la ku halifa miskinu billa ene wa ti ko ashek abu bakr siddiq muhammad yusuf al fulani al miskinu billa ko pa wa tin ka yi awa tesis miskinu nu mo ki won wa ku ara fe la لا أني على طمعي مولانا شيخ سعيد أكابي غانسو المسكين بالله إرياتا يعني نقاطاكي أكو عرفيرا أما خفاي إني أعزيكم لا أني على طمعي Assist and Mustafa Kondil Kudot Afo Mafa Lakandama and Miskin of Billa Ekulede of my fine Ekulede of my father's home. Nele Hayati Wala Kinsuna Tudine Nele Hayati Wala Kinsuna Tudine Sarumi, Babani Meleke, and Miskin of Billa, Kilode. Up the left, what I call the aluminum was taken to be in a ripple, what I call the aluminum was taken. What is it? Morano said, Ahmed, what Muhammad Juma, and Fulani, and Miskin of Billa. Ashake, I did daddy. Baba daddy, and the skin of his life. A cool lady of my fine. In me, what is it? Baba, I am a good woman. Morana say, we see to Kebulabi. Nisaki, la ilaha illallah. Talk by the show, Adama. This is Adama, my opinion. Go on, my opinion, this is Adama. La ani ala baba kuba ni wa ti ton al miskinu billah ni mo wa miskinu billah inni wa adiku la ani ala tamae morano se wu isa bulu muhammad al mukhtar ala usa ala ba fe ni wa al miskinu billah Nino wada baba miskinu ni. Inni wadziku ya anni ala tamai mina ila hayati walakin sunnatu dini mina ila hayati walakin sunnatu dini Qur'an se Abdul Wahhabi Bul Sheikh Suleiman Baba Koka, and Miskin of the Light. Atibo Karamana, Atibo Kona, and Baba Miskin. Inni Wadiku,
Dada, Baba Mofi, Asahibu Sheikh, Awani Wabu Asewu, Jebu Temeta, Albeskinu Billah. Eku ara fe ra pe ku ka da ro lohun la ani ara damae asai mahamudu won mahamudu ba lo ni pakata ni le arugo lele ha almiskinu billahi olo ba kewon inni waziko olo sa abdurahmani alabido ashek abdurahmani Alabido, almiskinu billahi. La ani ala damai min alhayati walakin sunnatuddin min alhayati walakin sunnatuddin. Sheikh Ahmad al-Ghazali, Subairu al-Gamawi, Baba wa ajana si jetakong. A Sheikh Yusuf Bature awon ni won ni wa pade awon be laje kunre mi tolu la ron du abi kini ga almiskinu billahi inni uhajikum a Sheikh Muhammad Jami imam wali sawo almiskinu billahi la andi ala damai min alhaya Ibi Olorun pe
niyat afa ni ta'akhartu an qaumi wala qari wa annani ta'akhartu an qaumi wala qari wa annani sa asbiku hu bil jibti wal jibtu miwanu sa asbiku bil jibti wal jibtu miwanu alam tara anna ulwana yukitabu akhiran ألم تر أنه نوالا يكتب آخرا وأول مكروء من الكتب أنوانه وأول مكروء من الكتب أنوانه أباني مكيد تأكرت أقامي أباني يدو دي مكبا أو أصمي داسي واجو سأسي بكو بالجد والجد I just left that you can't go. Àwọn tí ò bínú lọrin ni wọ́n ń gbádùn ní àwọn afá ẹwọ bàbá wa bí wọ́n ti ń dẹ́ bàbá wa bí wọ́n ti ń dẹ́ apàdé lọ́dọ̀ ọmọ onírú ní omi pẹ̀lú bàbá ọmọ yìí kọ̀rí wọ́n á ní wọ́n kékura ni padà eré ara ẹ̀tọ́ wọ́n á ní kí pẹ́ẹ́lí kan wá kókè padà àbámudáké àbámudáró wò gbé èbó dọ́bà ké tẹ́wọ́ tún ṣe èbó ọ̀hún bá ké ló bá ṣe èbó bàbá wa lọ lè ṣe fúnṣá ni wọn pọ wọn á bọ mí lọwọ mẹta wọn níbodò fún ọbọ ọdún pẹlẹbẹ ọlọrun gbogbo àfọ àtàníyàn rẹ bá da sọmọ ọlọmọ ọmọ rẹ níyà. ọlọ́wọ́ pé wà ló mọ kíró ìmìnà ìkòjòdò rẹ. mo fi eléyìí kí gbogbo mi skínú àtàwọn tí ń dákọ wọn pọ ọ̀rọ̀ bàbá mi skínú kọjá fẹjọ́ dákọ àwọn kan. Ibi ọlọ́run fún mi dákọ̀ dé ni mo dákọ̀ ó tún wá kó àwọn ẹgbẹ̀rún èèyàn a kó ara fẹ́ra kù bínú bá ya kì í ka mọ́ o bínú bá ti ya kì í gbójú rẹ̀ mọ́ ọba tí mo wá tún kẹ́ ń ṣe ọlọ́run bá dùn ti bàbá Khalifa amen bàbá Khalifa ẹni tí gbogbo ayé retí ó fi síwájú ó fi sẹ́yìn ọlọ́run lè rí yín ló bọ́ sí ó sì tọ́ sí yín ó kàn mí là ń sọ òkàkà ó kà mí là ẹ̀rọ àmì àlọ́rọ̀ ọlọ́rọ̀ káwọn la arúgbọ́lá kó o máa wà nìjẹ́nà kí n tiẹ̀ àlọ́ ni tí gbogbo ayé retí wá sí tí mo fẹ́.